for so long. Ilé ayé yìí ó ti yí padà ó ti di ilé irọ́. Obìnrin ìsìn tí wọ́n bá sọ̀rọ̀ mẹ́wàá, I swear to God Almighty, mẹ́jọ náà irọ́ ni. Ẹ bá kọ́ ọmọ lọ́wọ́ náà, kí ló? Bàbá mi torí ọlọ́wọ́. Sọmọ ní ìyàwó mi. Kí ló ṣe? Báwo wà ẹ̀? Èrò lánàá. Ìwọ gbé ìyàwó mi wá sóde. Mo dáràn. Kí ló ṣe? Ìyàwó mi. Àṣírí tó wà láàárín èmi àti yín, ọ̀rẹ́ yín ò gbọdọ̀ gbọ́ o. Irú mẹ́sẹ̀jì wo ni Kúnlé send sí ìyàwó mi yìí? Kí ló pa wọ́n pọ̀? Kí ló pa wọ́n pọ̀ tí wọ́n fẹ́ jẹ́ kí n gbọ́? Samson, look here. Wo tí o bá tì mí kan ògiri tí bá yí padà sí ò ní láìkẹ́. Hey man, so man, Samson, man, so man. Ṣùgbọ́n ẹjọ́, ayé ìsìn. Samson. Àó. Ọ̀rọ̀ kojú dùn mí. Ibi báyìí ni mo jókòó sí. Lójú ayé mi tí mi ò tí kú, ó lè bẹ̀rẹ̀ sí ní ṣẹ́jú sí ìyàwó mi. Ó sì ń ṣẹ́jú. Ṣé ẹni máa ń ti bàbá beautiful wife ní ìyàfọ́ tó papọ̀? Ó láyà! Wọ́n bá ìyàwó mi nínú ilé mi. He's waiting to see our optician, and that's exactly his problem. Ojú ẹ̀ máa ń blink at intervals. That's just it. Oh. Iṣẹ́ ọ̀pá yẹn wọ́n pariwo yẹn mọ́. Òkú á sùn, ẹ̀jẹ̀ á ṣàn. Today I'll be a mother. Sórí tí o bá torí obìnrin kan kú, ẹgbẹgbẹ̀rún ọkùnrin náà máa kọjá lára ìyàwó ẹ̀. Sórí irú àwa yìí tó ń wò yìí, a máa fọ́ ìyàwó ẹ̀ lẹ́nu ni. Tó yẹ pé wàá gbọ́ àǹbẹ̀rẹ̀ àgíráǹdì báyìí, wàá máa gbọ́ ní gètò ni.